our Lord. Ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. May the Lord help us. Ẹ̀yin ará nínú Olúwa. Brethren in the Lord. Mo ń lo àkókò yìí láti kíni àti láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want to use this medium to greet every one of us and to appreciate Fún God ìtẹ̀síwájú wa. for our continuation in Christ. Ìtẹ̀síwájú ẹnìkọ̀ọ̀kan. Our continuation in Christ. Ìnáwó àti ìnára wa. Our spending for God. Ní ìpàgọ́ tí a ṣe kọjá. Especially at the last retreat. Lábẹ́ àkòrí ìdádúró ìjì. Under the theme and the wind ceased. Ní agbára Jésù Kristi. In the name of Jesus. Ìjì búburú kò ní jà lù wá. No evil will fall upon us. Lórúkọ Jésù Olúwa yóò sì rí bẹ́ẹ̀. And God will keep us. Olúwa yóò pa wá mọ́. God will protect us. Yóò dáàbò rẹ̀ bò wá. He will preserve us. Yóò ṣe ojú rẹ̀ kó mẹ́lẹ̀ sí wa lára. His face will shine upon us. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. May the Lord help us. Mo fẹ́ kí Olúwa kí ó kíyèsára nípa àwọn àkòrí tí ó jáde ní tá a mẹ́nubà tí a sì kọ́ ẹ̀kọ́ lé lórí. I want us to be careful and take notice of all we have learned under the retreat. Káwo ìwé Hébérù orí kejì ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹta kí ni ó tó sọ fún wa. Hebrew 2:1-3. Yes. Nítorí náà ó yẹ tí àwa ìbá máa fi iyè gidigidi sí ohun ọ̀nì tí àwa ti gbọ́ kí a má bàa gbá wa lọ kúrò nínú wọn nígbà kan nítorí bí ọ̀rọ̀ tí a ti ẹnu àwọn áńgẹ́lì sọ bá dúró ṣinṣin àti tí olúkúlùkù ìrékọjá àti àìgbọràn sì gba ẹ̀san tó tọ́ àwa ó ti ṣe là bí àwa kò bá ná ní irú ìgbàlà ńlá bí èyí tí a tèkọ́ bẹ̀rẹ̀ sí sọ láti ọ̀dọ̀ Olúwa tí a sì fi múlẹ̀ fún wa láti ọ̀dọ̀ àwọn ẹni tó gbọ́. Therefore we ought to give more diligence heed to the things which we have heard, lest at any time we should let them sleep. For if the word spoken by an angel was steadfast, and every transgression and disobedience receive a just recompense of reward, how shall we escape if we neglect so great salvation, which at the first began to be spoken by the Lord, and was confirmed unto us by them that had him? Ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. May the Lord help Níbi us. tí a kà yìí. In this passage, Ó sọ pé ká má ṣe aláìná ní ọ̀rọ̀ Ọlọ́run tí a ń gbọ́. he encouraged us not to neglect the word of God we are Torí hearing. náà ẹ má ṣe jẹ́ kí a jẹ́ aláìgbọ́ràn. Let us not be disobedient, Bí kò ṣe ẹni tí ó gbọ́ràn but obedient, àti elétí ọmọ. and an obedient child. Nínú ìwé Tímótíù kejì In that book of 2 Timothy, orí kẹta chapter 3, ẹsẹ̀ kẹrìnlá verse ó 14, sọ fún wa níbẹ̀ he told us pé kí there, àwa kí ó kíyèsára gidigidi he encouraged us to be careful, láti fi èfè sí ohun tí a ń kọ́. to take heed to what we are learning. Ká kíyèsí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ìwọ dúró nínú nǹkan wọn nì tí ìwọ ti kọ́ tí a sì ti jẹ́ kí ojú rẹ dá ṣáṣá sí kí ìwọ kí ó sì mọ ọ̀dọ̀ ẹni tí ìwọ gbé kọ́ wọn. 2 Timothy chapter 3, verse 14. 14. But continue thou in the thing which thou hast learned, and hast been assured of, knowing of whom thou hast learnt them. Ẹ̀kẹ́ hallelujah. Shout Tó hallelujah. náà ẹ̀yin ará Brethren, ká dúró nínú nǹkan wọn ni tí a ti kọ́ wa let's abide in the word we have been tí a taught, ti jẹ́ kí ojú wa dá ṣáṣá sí that we have been made sure of, gẹ́gẹ́ bí a ti kọ́ wa láti ìgbà dé ìgbà. as we have been taught day in, day out. Ẹ jẹ́ ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà Let's be obedient to the word of kí a má God, jẹ́ olùgbọ́ nìkan and not the hearer alone, gẹ́gẹ́ bí ìwé mọ́ ti sọ fún wa. as the word of God has told Ìwé us Jákọ́bù orí kìíní in James chapter 1, ẹsẹ̀ kejìlélógún sí ẹsẹ̀ kẹrìnlélógún. Jacob 1:22-24. James 1:22-24. Ṣùgbọ́n kí ẹ jẹ́ olùṣe ọ̀rọ̀ náà kí ó sì má ṣe olùgbọ́ nìkan kí ẹ má tan ara yín jẹ nítorí bí ẹnìkan bá jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà tí kò sì jẹ́ olùṣe òun dàbí ọkùnrin tó ń ṣàkíyèsí ojú ara rẹ̀ nínú àwòjíji nítorí ó ṣàkíyèsí ara rẹ̀ ó sì bá tirẹ̀ lọ lójú kan náà ó sì gbàgbé bí òun ti rí. But be ye doers of the word, and not hearer only, deceiving your own self. For if any be a hearer of the word, and not a doer, he is like unto a man beholding his natural face in a glass. For he beholdeth himself, and go his way, and straightway forget what manner of it he was. Ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ kẹta. Revelation 1:3. Ẹ ká wo ohun tó tún sọ fún wa.
Let's see what it says. ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ kẹta Revelation 1:3. káwọn tó náà tó sọ fún wa. olùbùkún ni ẹni tí ń kà àti àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ yìí tí ó sì ń pa nǹkan wọn nì tí a kọ sínú rẹ̀ mọ́ nítorí ìgbà kù sí dẹ̀dẹ̀. Blessed is he that readeth, and they that hear the word of this prophecy, and keep those things which are written therein, for the time is at hand. nítorí náà ẹ̀yin ará Brethren, ẹ ká jẹ́ olùgbọ́ sí ohun tá à ń gbọ́, let's be obedient to what we are ká hearing jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, and be the doers ká of má the jẹ́ word, kó má jẹ́ olùgbọ́ nìkan. and not just the hearer alone. àti ohun gbogbo tí ẹ̀mí Ọlọ́run ti ẹnu mi sọ tẹ́lẹ̀ sínú ayé yín. And we should take notice of all the Lord has used me to prophesy to your life. yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù. They will all come to pass in Jesus' name. kí a má ṣe bẹ̀rù, Don't be afraid. ṣùgbọ́n ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Let's be obedient and the doers of the word. kí ó má jẹ́ olùgbọ́ nìkan. Let's not be the hearer alone. ẹ jẹ́ kí a kíyèsára. Let's be careful, ẹ ká kíyèsí àwọn ìlérí àti májẹ̀mú tí Ọlọ́run bá wa dá. and we should take notice of all the things that God has made promises to us. torí náà gbogbo agbára jẹ́ ti Jésù. ìjà All àkọ́kọ́ power belongs to Jesus. ó jẹ́ ká mọ̀ pé gbogbo agbára jẹ́ ti Jésù. Let's know and take it like that all power belongs to Jesus. ní àkórí èyí In that topic, ìjì kankan ò lè borí wa. no storm can overcome us. ìwé Matthew In book of Matthew 28:18 28:18 ó sọ fún wa ń bẹ̀. told us there ó ní gbogbo agbára ní ọ̀run àti ilé ayé. that all powers in heaven Òun and ni a ti earth fi fún have mi. been given to me. torí náà Jésù ti ní gbogbo agbára ní ọ̀run àti ní ayé lọ́wọ́. Jesus has all the power in heaven and the earth. ó lè gbà wá kúrò ní gbogbo ibi tó lè ṣẹlẹ̀ sí He wa. can deliver us from any challenge that we may face this year. Olúwa yóò ràn wá lọ́wọ́. God will help us. yóò pa wá mọ́ ní àlàáfíà pípé. He will preserve us in perfect peace. ìwé Àìsáyà 26:3 Isaiah 26:3. ó ní ìwọ ó pa mọ́ ní àlàáfíà pípé. They will keep us in perfect peace. ọkàn àwọn tó sinmi lé ọ, Those that trust in torí tí thee, wọ́n gbẹ́kẹ̀lé ọ, because they rest in kí thee. Olúwa kó ràn wá lọ́wọ́. God will help us. ìwọ ò pa mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tó sinmi lé ọ nítorí tó gbẹ́kẹ̀lé ọ. ẹ kí hallelujah. He will keep us in perfect peace. Those that trust in you, for the rest on you. Jésù á ràn wá lọ́wọ́. The Lord will help us. ipa ìkẹta Third ó part, ní wọn yóò bá ọ jà he said they will fight ṣùgbọ́n against wọn you, kì yóò borí rẹ. but they will not overcome you. gẹ́gẹ́ mo ti sọ lábẹ́ àkòrí ìpàdé yìí As I've said under that pé retreat, gbogbo àwa tó bá wà láàyè there's many of us that are alive. a sì wà lábẹ́ ìjì. We are still under storm. ẹni tó bá kú nìkan ló bọ́ lọ́wọ́ ìjì. It's only the dead that are free from storm. lóòótọ́ a lè wà lábẹ́ ìjì láàyè Truly, we can be alive. ṣùgbọ́n ìjì kò lè borí wa. What? But the storm will not overcome us. bí Ọlọ́run ti bẹ tẹ́ bẹ̀rẹ̀ sí ibẹ̀ As the Lord lives and His Spirit. ní ọdún yìí This year, Ọlọ́run yóò gba borí ìjìkìjì. amen. God will give us victory over every storm. ìjìkìjì kò ní pa wá lára lórúkọ Jésù. No storm will harm us in Jesus' name. kí Olúwa kó ràn wá lọ́wọ́. God will help us. tí a bá ti yóò kíyèsí fún ìtẹ̀síwájú In furtherance, Ọlọ́run ti fún wa ní àṣẹ láti dá ìjì dúró. God gave us the authority to stop storm. gẹ́gẹ́ bí mo ti sọ fún wa ní abẹ́ ìpàdé náà As we are thrown under the conference, pé Ọlọ́run ti fún wa láṣẹ láti dá ìjì dúró. that God has empowered us to stop every storm. a ó pàṣẹ fún ìjì yóò sì dúró. We will command storm and they will cease. a ó béèrè a ó sì rí gbà. We will ask and we will receive. Ọlọ́run yóò ṣàánú fún wa God will have mercy torí pé on us Ọlọ́run ti fún wa ní àṣẹ láti dá ìjì dúró. because He has given us the power to stop storm. ẹ ká wo ìwé Àìsáyà 45 Isaiah ká wo 45 ẹsẹ̀ kọkànlá ń bẹ̀. verse 11. kí ni o tó sọ fún wa? Isaiah 45:11. Àìsáyà 45 ẹsẹ̀ kọkànlá. báyìí ni Olúwa wí ẹni mímọ́ Ísírẹ́lì àti ẹlẹ́dàá rẹ béèrè nǹkan tí ń bọ̀ lọ́wọ́ mi ní ti àwọn ọmọ mi ọkùnrin àti ní ti iṣẹ́ ọwọ́ mi ẹ pàṣẹ fún mi. Thus says the Lord, the Holy One of Israel and His Maker. Ask me of the things to come concerning my sons and concerning the work of my hand. Command ye me. ẹ kí hallelujah. Hallelujah. níbẹ̀ yẹn Ọlọ́run sọ fún wa God is telling us pé kí a here, pa àṣẹ fóun. He said we should command Him. nítorí náà nígbà tí Jésù náà tún dé When Jesus came, ó ní ká má ṣe bẹ̀rù He said we should not be afraid torí pé ìlérí ààbò rẹ̀ ó dájú lórí wa. because the promise of His protection is sure. tí a bá wo ìwé Lúùkù orí kẹwàá
Luke 10, ẹsẹ̀ kọkàndínlógún 19 verse 19. a ó rí o tó sọ fún wa ń bẹ̀. You will see what he told us. Yes. kíyèsí Yeah. èmi fún yín ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá kò sì sí ohun kan bí ó ti wù kí ó ṣe tí yóò pa yín lára. Lo, I give unto you power to tread on serpent and scorpion, and over all the power of the enemy, and nothing shall by enemies hurt you. ẹ kí hallelujah. Hallelujah. Jésù olúwa tó sọ fún wa Jesus the Lord pé òun is fún wa telling us, ní agbára àti àṣẹ He has given us power and authority láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀. to march on serpent and kò sí scorpion. ohun bó ti wò ó lóró tó No matter how poisonous they may kì be, yóò pa wá lára. they will not hurt us. Jésù á ràn wá lọ́wọ́. The Lord Jesus will help us. Nítorí náà má ṣe bẹ̀rù. Don't be afraid. Ìlérí ààbò Ọlọ́run dájú lórí wa. The promises of God is sure. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ àkọmọ̀nà wa ti ọdún yìí As our watchword this year, nínú ìwé Psalm 91:10 in Psalm 91, ó verse sọ fún wa 10, pé búburú kò kì í ṣubú lù wá. say no evil will fall upon us. Bẹ́ẹ̀ ni àròkà kò ní súnmọ́ àgọ́ wa. No pestilence will come near our Ọ̀rọ̀ dwelling. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. That is the word of God. Ọlọ́run kì í wí kó má ṣe é. God will not say and not Ó do. jẹ́ olóòótọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. He is a faithful God. Torí náà àwọn iṣẹ́ pàtàkì tí Ọlọ́run fi lé wa lọ́wọ́ These are the special word God has given us this òun náà year. wá kíyèsí báyìí. We're going to consider them. Ìkíní One, kí a jáde láti jèrè ọkàn. God is expecting us this new year Èyí- to go out and win souls. Èyí jẹ́ dandan. This is must. Ìwé Máàkù orí kẹrìndínlógún 16 Mark 16, ẹsẹ̀ ìkẹrìndínlógún 15 verse 15. ó sọ fún wa bẹ́ẹ̀. Mark 16, 15. Yes. wọ́n sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìrere fún gbogbo ẹ̀dá. And he said unto them, Go into the world and preach the gospel to every creature. Ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé He said unto them, Go into the world kí ẹ sì máa wàásù ìrere fún gbogbo ẹ̀dá. and preach the gospel to every creature. Èyí jẹ́ àṣẹ Jésù Kristi Olúwa wa fúnra rẹ̀. This is a command from Jesus himself. Ẹ ká tún wo ìwé Kọ́ríńtì kìíní The book of 1 Corinthians orí kẹsàn-án 9, ẹsẹ̀ kẹrìndínlógún sí ẹsẹ̀ kẹtàdínlógún 16 to 17 16 to 17. ká tún gbọ́ tó sọ fún wa. nítorí pé bí mo ti ń wàásù ìrere èmi kò ní ohun tí èmi ò fi ṣògo nítorí pé àgbàdo má ṣe wà lórí mi àní mo gbé bí èmi kò bá wàásù ìrere nítorí pé tí mo bá ṣe nǹkan yìí tinútinú mi mo ní èrè kan ṣùgbọ́n bí kò bá ṣe tinútinú mi a ti fi iṣẹ́ ìrújú lé mi lọ́wọ́. For though I preach the gospel, I have nothing to glory of, for necessity is laid upon me. Yea, woe is me if I preach not the gospel. For if I do this thing willingly, I have a reward. But if against my will, the disposition of the gospel is committed unto me. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. God will help me. Àwọn ibi us. tí a kà yìí The places ó read fi yé wa pé dandan ni láti jèrè ọkàn fún Ọlọ́run. shows that it is must to win souls for God. Ká wo àwọn ọkàn tó ń ṣègbé Let's look at the souls that are perishing ká sì jí dìde lọ́tun and are awake and new. láti wàásù ìrere fún àwọn ènìyàn. Preach the gospel to people. Jésù Olúwa yóò ràn wá lọ́wọ́. God will help us. Okun àtagbára tá ó fi ṣe eléyìí The strength and the power to do this, Ọlọ́run yóò fi fún wa. God will give us in Jesus' Kí name. Olúwa kó ràn wá lọ́wọ́. God will help us. Ìkẹta èkejì Number 2 thing, ìṣọ̀kan ìjọ láìsí ẹlẹ́yàmẹ̀yà. this year, God expects us to be united as a church without having a division in our midst. Ọlọ́run fẹ́ ká ṣe ọ̀kan nínú ìjọ rẹ̀ God wants us to be one in unity in the church láìsí ìyapa rárá. without any sign of division. Ká wo ní ìwé Éfésù The book of Ephesians orí kẹrin 4. ẹsẹ̀ kẹtàdínlẹ́dẹ̀ ẹsẹ̀ kẹsàn-án. kí ẹ sì máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ nídìpọ̀ àlàáfíà ara kan níbẹ̀ àti ẹ̀mí kan àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín olúwa kan ìgbàgbọ́ kan bátísímù kan ọlọ́run kan àti bàbá gbogbo ẹni tó wà lórí gbogbo àti nípa gbogbo àti nínú yín gbogbo. Ẹ kí hallelujah. Hallelujah. Nípa báyìí Ọlọ́run fẹ́ ká wà ní ìṣọ̀kan God wants us to be united láìsí ẹlẹ́yàmẹ̀yà. without any form of division. Ká wo ìwé Jòhánù orí kẹwàá John 10, ká wo ẹsẹ̀ kẹrìndínlógún tí Jésù Olúwa sọ fún wa ń bẹ̀.
verse 16. John 10:16. èmi sì ní àwọn àgùntàn mìíràn tí kì í ṣe ti agbo yìí, àwọn ni èmi kò lè ṣa aláìmúwá pẹ̀lú, wọ́n sì gbọ́ ohùn mi, wọ́n sì já agbo kan, olùṣọ́ àgùntàn kan. Ẹ̀ka hallelujah. Hallelujah. Yes. Another sheep I have, which are not of this fold, them also I must bring, and they shall hear my voice, and there shall be one fold and one shepherd. Ìgbésẹ̀ kẹta, The third thing oníṣe déédéé nínú ìpàdé is being regular in church services àti ìpéjọpọ̀ gbogbo àwọn ọmọ Ọlọ́run. and all the Christian fellowship. Ìdí ni pé ó jẹ́ onígbàgbọ́ tó múnádóko ní ọdún yìí. This year, God wants us to be faithful Christians. Ká má ṣe rẹ̀wẹ̀sì nínú ohunkóhun. We should not be weary in anything. Ìwé Hébérù orí kẹwàá ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n Hebrew 10:25. 25. kí wọ́n máa kọ ìpéjọpọ̀ ara wa Ó ní kí sílẹ̀ ẹ má máa kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn, gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn. kí a máa gbára wa ní ìyànjú Yes. pẹ̀lúpẹ̀lú bí ẹ̀yin ti rí pé ọjọ́ ní súnmọ́ etílé. Not forsaking the assembly of ourselves together, as the manner of some is, but exhorting one another, and so much that we see the day approaching. Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Tó náà kí a má ṣe kọ ìpéjọpọ̀ sílẹ̀. Let's not forsake the assembly. Ká máa ṣe of déédéé one nínú another. ìpàdé wa. Let's be faithful in our church Ká services. jẹ́ olùsìtòótọ́ nínú Ọlọ́run. Let's be a true worshipper of God. Olúwa yóò ràn wá lọ́wọ́. God will help us. Ìkẹrin, Number 4, ṣíṣe ojúṣe rẹ nípa ìdámẹ́wàá àti ọrẹ. you're being faithful in your tithe and offering. Ṣíṣe ojúṣe rẹ ní pípé nípa ìdámẹ́wàá àti ọrẹ. Perfecting your offering to God is the true tithe and offering. Málákì orí kẹta ẹsẹ̀ kẹwàá sí ẹsẹ̀ kejìlá The book of Malachi chapter 3, 10-12. 10-12. ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra kí oúnjẹ bá lè wà nílé mi, ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí bí èmi kì yóò bá sí àwọn fèrèsé ọ̀run fún yín, kí n sì tú ìbùkún jáde fún yín tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè tó láti gbà á. Èmi ó sì bá jẹnurun wí nítorí yín, òun kì yóò sì run èso ilẹ̀ yín, bẹ́ẹ̀ ni àjàrà yín kì yóò rẹ̀ dànù ní Olúwa àwọn ọmọ ogun wí. Gbogbo orílẹ̀-èdè ni yóò sì pè yín ní alábùkún fún, nítorí ẹ̀ yóò jẹlẹ̀ tó wuni ní Olúwa àwọn ọmọ ogun wí. Malachi chapter 3, verse 10-12. Bring ye all the tithe into the storehouse, that there may be meat in my house, and prove me now therewith, said the Lord of hosts, if I will not open you the window of heaven, and pour you out a blessing, that there shall not be enough room to receive it. And I will rebuild the devourer for your sake, and it shall not destroy the fruit of your ground. Neither shall your vine cast her fruit before the time in the field, said the Lord of hosts. And all the nations that call you blessed, and ye shall be a delightsome land, said the Lord of hosts. Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Àti àwọn ìdáwó mìíràn nínú ìjọ And every other contribution in the church, gẹ́gẹ́ bí ọrẹ àkọ́so as the first fruits, àti gbogbo ohun tá a bá béèrè lọ́wọ́ rẹ and every offering God may ask ní you. ọdún yìí. This year, Ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ ní pípé, perfect your ministration, Ọlọ́run yóò ṣèrànlọ́ lọ́wọ́. and God will bless you. Eléyìí tó kẹ́yìn, The last òun one, ni ṣíṣe ìpè fúnni you're being given àti oore fún ọmọnìkejì wa. and doing good to your neighbors. Kí a jẹ́ ẹni tó ṣe ìpè fúnni àti oore fún ọmọnìkejì wa This year, be a cheerful giver. àti fún gbogbo ènìyàn. Give to your neighbor, your church members, and everyone. Ìwé Gàlátíà orí kẹfà Galatians chapter 6, ẹsẹ̀ kẹsàn-án àti ẹsẹ̀ kẹwàá. 9 and 10. Yes. Ẹ má sì jẹ́ kí agara dá wa ní rere ṣe, nítorí àwa ò ka nígbà tí àkókò bá dé bí a kò bá ṣe àárẹ̀. Gẹ́gẹ́ bí a ti ń rí àkókò, ẹ jẹ́ kí a máa ṣoore fún gbogbo ènìyàn àti pàápàá fún àwọn tí ń ṣe ará ilé ìgbàgbọ́. Let us not be weary in well doing, for in due season we shall reap if we fail not. As we have therefore opportunity, let us do good unto all men, especially unto them who are of the household of faith. Kí Olúwa kó ràn wá lọ́wọ́ láti pa gbogbo àwọn kan wọ̀nyí mọ́. May God give us strength to keep all these things this year in Jesus' name. Bí a bá ti ń tẹ̀síwájú As we continue, tí a kì í sì kíyèsí gbogbo àwọn kan wọ̀nyí, and we take note of all days, a kì yóò jẹ́ ọ̀lẹ àti aláìléso. we will not be fruitless.
ààbò Ọlọ́run yóò sì dájú lórí wa. And the protection of God will be upon us. mo tó sọ nípa àkọmọ̀nà wa. I'm saying it about our watchword. ó ní búburú kan kì yóò ṣubú lù ọ́. He said, no evil shall fall upon bẹ́ẹ̀ ni àròkà kì í súnmọ́ àgọ́ rẹ. There shall no evil before thee, Olóòótọ́- neither shall any plague come near thy dwelling. olóòótọ́ ni ẹni tó ṣe ìlérí Blessed is he that promised, yóò sì mú ìlérí ṣẹ. he will bring it to pass. kí Olúwa kó ràn wá lọ́wọ́. God Almighty will help kí Olúwa us. làjì kó bá a la ọdún yìí já. God will take us through this new year. lórúkọ Jésù jìgìjì ò ní borí wa. No storm will overcome us. a ó máa lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun. We will go from strength to strength a ó máa lọ nínú ipá dénú ipá. and from victory to victory. ààbò Ọlọ́run kò ní ká kúrò lórí wa. The protection of God will not depart from ojú ò us sì ní tì wá lórúkọ Jésù. and will not be weary in Jesus' lórí a ti name. kọ pé Because it is written, ẹnikẹ́ni tó bá gbàgbọ́ whosoever believe him ojú kì yóò tì í. will not be put to shame. Jésù á ràn wá lọ́wọ́. Lord, ẹ ká gbàdúrà shall we pray? ní orúkọ Jésù. Father, in Jesus' ní name, orúkọ Jésù. in the name of Jesus, bàbá wa àti Ọlọ́run wa. our Father and our a God, dúpẹ́ náà ọwọ́ rẹ tó gbé ìwọ́de Ọlọ́run. thank you because you are God. a gbé ọgá gba ọpẹ́ wa. Thank you, accept our thanks, ó lágbá yín wa. accept our praises. a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó mú wa lọ nínú rẹ̀. Thank you for your word that you have got take a us sì through. dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti ṣe alábàápín nínú ọ̀rọ̀ rẹ. And we thank you for the grace we have to share your ó word lágbá together. ọpẹ́ wa. Lord, accept our ó thanks, lágbá yín wa. accept our praises. jẹ́ bí a ti gbọ́ ọ̀rọ̀ náà. As you have heard the word, fún wa ní etí ìgbọ́. give us the hearing fún wa ní àyà ears, ìgbàṣe. give us the dream mind. Olúwa ràn wá lọ́wọ́. Lord, help us. bí a ṣe dúpẹ́ lórí ìparí ọdún tó kọjá. As we thank you last December, bẹ́ẹ̀ náà láti tún dúpẹ́ lórí ọdún eléyìí. we will thank you this December also. ibikíbi kan ò ní bá wa. No evil will fall upon ìdààmú us. ò ní bá wa. No problem will come on our ìjì ò ní way. jà wá. No storm will take us a ó máa away. jáde ní àlàáfíà. We will go out in peace. a ó máa wọlé ní I will àlàáfíà. come back in peace. a ó máa jẹ ní àlàáfíà. We will eat in peace. a ó máa mu ní àlàáfíà. I will drink in peace. a ó máa sùn ní àlàáfíà. I will sleep in a ó sì peace. máa jí ní àlàáfíà. I will wake up in peace. bẹ́ẹ̀ ni kó rí. So shall it ó be. ti rí bẹ́ẹ̀. It is so. ju mo ti béèrè kọ́lọ̀ kó ṣe What é. I ask, God will do torí it pé mo for us. gbàdúrà. Because I mo sì pray pa á lé àṣẹ. and I command ní orúkọ Jésù Kristi Olúwa wa. in Jesus' name, our Lord. Àmín. Amen.